ẹ wojú arábìnrin tó ń fi àwọn ọ̀dọ́mọbìnrin ṣòwò nàbì lórílẹ̀‐èdè ghana. ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ kan tó fìkàlẹ̀ sí ìlú èkó lọ́jọ́rùú Wednesday ló ti pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ fi arábìnrin kan Rejoice John tí àwọn èèyàn tún mọ̀ sí Success sí àtìmọ́lé ọgbà àtúnṣe Kirikiri fún ẹ̀sùn ṣíṣe fàyàwọ́ àwọn ọ̀dọ́mọdébìnrin mẹ́ta kan lọ sí orílẹ̀-èdè Ghana láti lọ́ọ́ fi wọ́n ṣòwò nàbì. Onídàájọ́ Chukwujekwu Aneke ló ṣe àgbékalẹ̀ ìdájọ́ ọ̀hún tó ní títí di ìgbà tí wọ́n máa gbọ́ ẹjọ́ tí wọ́n sì máa ṣèdájọ́ lórí gbígba béèlì rẹ̀ kó wà ní ọgbà àtúnṣe ọ̀hún. Nínú ẹjọ́ náà ni arábìnrin ọ̀hún ti ń kojú ẹ̀sùn oníga márùn-ún tó ní ṣe pẹ̀lú lílé kúrò, gbígbé ènìyàn pamọ́ àti mímú èèyàn lọ sí ilẹ̀ òkèèrè fún òwò nàbì. Àjọ tó ń gbógun ti ṣíṣe fàyàwọ́ ènìyàn NAPTIP lásìkò ìgbẹ́jọ́ ọ̀hún ni wọ́n sọ fún ilé-ẹjọ́ wípé arábìnrin ọ̀hún ló kó àwọn ọ̀dọ́mọdébìnrin kan lọ sí orílẹ̀-èdè Ghana láti lọ́ọ́ fi wọ́n ṣe iṣẹ́ aṣẹ́wó. Agbẹjọ́rò fún àjọ NAPTIP UI Egonu sọ fún ilé-ẹjọ́ wípé ìṣẹ̀lẹ̀ náà wáyé láàrin oṣù kẹfà sí oṣù kẹsàn-án ọdún 2024 tó kọjá yìí. Egonu ṣe àfikún rẹ̀ pé arábìnrin tí àwọn èèyàn mọ̀ sí Success ọ̀hún tó ń gbé ní agbègbè Okuruan ní ìpínlẹ̀ Akwa Ibom ọ̀hún ní nǹkan bíi inú oṣù kẹfà ọdún 2024 tí wọ́n lé kúrò ní orílẹ̀-èdè Ghana tí wọ́n taari rẹ̀ padà wá sílé ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ṣètò ìrìnnà fún arábìnrin ẹni ọdún 22 kan tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Queen láti rìnrìn àjò láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Ghana lójúnà àti lọ́ọ́ fi ṣe òwò nàbì lórílẹ̀-èdè ọ̀hún, tó sọ fún ilé-ẹjọ́ náà pé láàrin oṣù kẹfà sí oṣù kẹsàn-án ọdún 2024 bákan náà lẹ́yìn tí wọ́n dá a padà wálé ló ṣètò ìrìn àjò fún Queen ẹni ọdún 22 ọ̀hún, Ella ẹni ọdún 21 àti Grace tóun náà tún jẹ́ ẹni ọdún 22 láti ilẹ̀ yìí lọ sí orílẹ̀-èdè Ghana tí ó sì mọ̀ wípé iṣẹ́ aṣẹ́wó ni òun fẹ́ lọ́ọ́ fi wọ́n ṣe ní orílẹ̀-èdè ọ̀hún, ní èyí tí ó tako ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, olùjẹ́jọ́ ọ̀hún ló ti ní òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun, tí onídàájọ́ sì ti ní kí wọ́n lọ́ọ́ fi sí ọgbà àtúnṣe ti Kirikiri títí di ìgbà tí wọ́n máa tún jókòó lórí ẹjọ́ rẹ̀ bóyá wọ́n gba ìpè tó pè láti gba béèlì rẹ̀. Shakirat Arowolo Nurudeen ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́